tẹ́ bá ní ẹni tí ó máa ń mu ọtí àti àmupara, ọmọ ni, ọkọ ni, ọ̀rẹ́ ni, alábàágbé ni, tó ti wá di disgrace, jẹ́ pé oríṣiríṣi nǹkan náà ti ṣe fún, oríṣiríṣi nǹkan náà ti lò fún tí kò fi ọtí yẹn kalẹ̀ lẹ̀. Ẹ jẹ́ kí n fún yín láṣìírí kan. Ẹ lọ bá mi wá ìgbẹ́ orí àtàn, yálà tútù ni o, yálà gbígbẹ ni o, ìgbẹ́ tẹ́ bá ṣáà ti mẹni tí ó yà, ẹ bá mi wá ìgbẹ́ yẹn àti ewé ànàmọ́ tútù. Ẹ wá mú méjèèjì kí ẹ bá mi jó papọ̀ kó dúdú, tó bá ti dúdú kẹ́ lọ̀ lórí ọmọlọ kó kúnná. Ẹ wá fi sínú nǹkan fún ẹni yẹn, yálà oúnjẹ ni o, yálà ọtí ni o, yálà drinks ni o, ẹ ṣáà make sure pé irú ẹni yẹn ó fi ẹnu kan ẹbu yẹn. Mi ì sì fẹ́ mọ bẹ́ni yẹn ṣe ya wèrè tó. Even kan fi ṣe yóò fi lẹ̀lẹ̀, kò tún dé bẹ́ẹ̀ mọ́ ní ayé yìí. Tán bá tún mu ọtí ní àlìkíámọ̀, wàláhì irú ẹni yóò tún dé bẹ́ẹ̀ mọ́. Ẹ̀yin ẹ try ẹ̀, kẹ́ padà kàn sí mi. Èmi mọ̀ pé nínú ètò àti àdúrà ẹ fi kàn ránṣẹ́ sí mi. Ẹ má gbàgbé, ẹ máa bá mi share fídíò mi, ẹ máa bá mi like, ẹ máa bá mi comment. Àǹfààní kan tẹ́ lè ṣe fún mi nìyẹn. Bí èmi ṣe ń wúlò fún yín, nǹkan tẹ́yin náà lè ṣe fún mi tó lè jẹ́ ìwúlò nìyẹn. So that yóò lè mọ kan ọ̀dọ̀ àwọn èèyàn tó yẹ kó kàn sí. So that nǹkan tí mo gbà lérò láti mọ fi ṣe nǹkan tí mo ṣe yìí yóò lè wá sí ìmúṣẹ. Salamu alaikum. Jẹ́bi náà ni oògùn stroke tó dájú ni tí mo ti lò fún àwọn èèyàn toríṣiríṣi èèyàn sì ti padà dúpẹ́. Láì fàkókò ṣòfò, ẹ lọ bá mi wá ewé gúre, òun nìyí. Bí mo ṣe wá síbi tá a ti máa ń já àwọn egbògi wa ní àárọ̀ yìí ni mo rí, ni mo sáré sọ iye iṣẹ́ tó ń ṣe tí mo ní kí n fẹ́ èèyàn mi ń bẹ̀. Ewé gúre yìí ẹ bá ń wá kó pọ̀, ẹ bá ti wá rí tó pọ̀ dáadáa ni o, kẹ́ wá ṣan ìdí rẹ̀ yìí nù torí yẹ̀pẹ̀. Ẹ bá ti ṣàn nù tẹ́rí kó ti mọ́, ẹ wá bá ń wá odidi ìgbín kan, ìgbín tó bá tóbi ẹyọ kan, tó tóbi dáadáa ni o, àti atare ẹyọ kan péré. Ẹ wá kó sínú kòkò, kẹ́ jó pọ̀. Tẹ́ bá ti jó pọ̀ tó ti dúdú tó ti jó dáadáa, ẹ wá kó sórí ọmọlọ, ẹ lọ kó kúnná. Mi sì fẹ́ rí bí àrùn stroke ṣe ní agbára tó ní àgọ́ ara. Ẹni tó bá ní hypertension náà lè lò. Gbogbo kójú mọ́ kú rìrìrì, kẹ́sẹ̀ mọ́ kú rìrìrì, kíyàn mọ́ lè dá apá gbé, kíyàn mọ́ lè dẹ́sẹ̀ gbé, kójú mọ́ wo bàìbàì. Gbogbo ẹ̀ ni ó sálọ lágọ̀ọ́ ara. Tẹ́ bá ti wá jó tán, ẹ mọ́ lá síbí rẹ̀ ẹyọ kan ní after ọjọ́ mẹ́ta. Ẹ sì tún lè fi fọ́kọ̀ mu, ẹ lè fi fọ́kọ̀ jẹ, ẹ lè lá lásán tó bá ṣe wù yín ni. Ẹ má fi ojú kéré oògùn tí n bá fún yín o. Olóògùn ìbílẹ̀ ni mí, olóògùn ìbílẹ̀ ni ìyá mi, olóògùn ìbílẹ̀ ni bàbá mi, táwọn èèyàn sì mọ̀ wọ́n dáadáa lórí afẹ́fẹ́. Àmọ́ ìní sorúkọ wọn, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ẹ lò bí mo ṣe ní kẹ́ ẹ lò. Bó ṣe jẹ́ fún àwọn aṣíwájú, yóò jẹ́ fún ẹ̀yin náà.